Ta ló mọ ibi tá a ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan? Ta ló mọ ibi tá a ti bẹ̀rẹ̀? That is Isaiah. Àwa kì yóò gbìn fẹ́lòmíràn. A kò ní kọ́lé fẹ́lòmíràn. A kò ní ṣiṣẹ́ lá. Ẹ sáré jáde ibẹ̀ náà láti parí ẹ̀. Ibẹ̀ láti bẹ̀rẹ̀. Ìyẹn ni pé ẹ sáré jáde ibẹ̀ láti bẹ̀rẹ̀ ibẹ̀ láti parí ẹ̀ sí. Ẹ kàn porúkọ Jésù. Ogun amúnisíṣẹ́ fẹ́lòmíì láti kórè. Oh God. Ẹ gbọ́ general prayer lélẹ̀. Bí ò bá múra àti gbà táwọn ọmọ wa. Ayé tí àwa tó bá wà lọ́wọ́ wa náà làwọn ọmọ wa máa fi proud. Ìkan nínú ẹ̀gún tó lágbára jù láyé ni pé kí a sọ pé ọwọ́ ọmọ láti fẹ́ jẹun. Ó dáa bọ̀tẹ̀gún ni. Kò bá Bíbélì mu. Bíbélì wí pé òbí rere ó fi ogún rere sílẹ̀ fún àwọn ọmọ ẹ̀. Bíbélì jẹ́ ká mọ̀ wípé àwa la máa fi ìkan lẹ̀ fún àwọn ọmọ. But àwọn ọmọ lè wá dá àrà fún wa. Àrà ni káwọn ọmọ dá fún wa. Bọ̀ pé àwa di pé àwa la máa tọrọ lọ́wọ́ wọn. Ìyẹn ṣe tiwa kò ní kàn wá lórúkọ Jésù. Wọ́n lè dára fún wa. Àrà ló kàn àwọn ọmọ ká dá fún wa. Dádì, mo ti ra lé fún ẹ nílùú òyìnbó. Ọ̀yàyàyà ẹ kú ẹ máa bọ̀. Ìyẹn wá sọ pé torí pé ìtú Ọlọ́run bá sọ wá dà ló máa jẹ́ kí ọmọ lè mọ̀ wípé àwa fún àwa ò wáyé asán. Àwa máa lo àdàbí pé àwa náà lé àkàbà tó fi dé. Ọmọ ò gbọ́dọ̀ pìtàn lé wa lórí. Àwa làwọn pìtàn lé ọmọ lọ́wọ́. Òbí tí ò bá ti rí ayé tó wá mú ọmọ máa ń pìtàn lé lórí ni. Kò ní lè pìtàn lé ọmọ lọ́wọ́. Bọ̀tò òbí tọ́lọ́run bá ṣàánú rẹ̀ á pìtàn lé ọmọ ní ọwọ́ pé rárá ọmọ mi. Ọmọ ìyá tí mo jẹ kó tó gòkè. Ẹ gbé ẹsẹ̀. Àwa kò ní bímọ fẹ́lòmíì láti. A nígbì fẹ́lòmíì. Ẹ gbọ́ Bíbélì yẹn ṣe bí ẹjọ́ kálẹ̀ kan ní. Ọba àwọn ọba ẹ̀nàwọ́ ẹ̀yin tá a rán mi sí láàárọ̀ yìí. Ẹ gbé ẹrẹ bẹ́ẹ̀ ẹ pariwo. Olúwa ó ṣe iṣẹ́ kò jẹ́nu ẹ̀. Ogun ó dẹ̀ ṣiṣẹ́ kalẹ̀ kò dúró jẹ́nu ẹ̀. Olúwa bá mi ṣe ta ló ní àdúrà ọ̀rẹ́. Ogun ó kà ṣiṣẹ́ kò jẹ́. Olúwa bá mi. Jésù Olúwa wa. Ọba àwọn níwájú ẹ̀ tó ní ayé àti Olúwa ní ẹ̀ gbàdúrà ẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti gba kí n ṣòro ọ̀fẹ́ mọ́ lọ lẹ́yìn. Ẹgbẹ́ ẹsẹ̀ báyìí. Olúwa fẹ́ dáhùn àdúrà nìkan. Ẹ pe orúkọ Jésù. Olúwa ògo kà ṣiṣẹ́ kò dẹ̀ dúró jẹ́ ń bẹ̀. Ẹ di ọwọ́ mọ́ orí yín. Ògo ó kà ṣiṣẹ́ yẹn kò dúró jẹ́. Olúwa má jọ dìde sí mi ọ̀rẹ́. Orúkọ Jésù. Ògo ti ṣe kò dúró jẹ́. Bá mi ṣe. Bá mi ṣe. Jésù Olúwa wa. Gbogbo ẹ̀ tẹ́ gbé ìkàndá nìyẹn nísìnyí àdánù ńlá ni o. Ẹ gbọ́ tí mo gbọ́ ẹ kà máa pariwo. Olúwa èmi ni mo làdúrà yìí o. Listen. Olúwa èmi ni mo làdúrà yìí o. Ṣàánú mi o, má jẹ́ kógun yìí ó jà mí. Olúwa èmi ni mo làdúrà yìí o. Olúwa èmi mo làdúrà yìí o. Ṣàánú mi o, kógun yìí ó má jà mí. Olúwa èmi ni mo làdúrà yìí o. Ọwọ́ ẹ̀kọ́ máa rán wọ́.
Olúwa èmi ni mo làdúrà yìí o. Ṣàánú mi o, kógun yìí ó máa jà mí bàbá. Olúwa èmi mo làdúrà yìí o. Olúwa èmi mo làdúrà yìí o. Ṣàánú mi o, kógun yìí ó gbọdọ̀ yà mí o. Ṣàánú mi o, kógun yìí ó máa jà mí o. Ṣàánú mi o, kógun yìí ó máa jà mí o. Ṣàánú mi o, kógun yìí ó máa jà mí o. Ṣàánú mi o, kógun yìí ó máa jà mí o. Ṣàánú mi o, kógun yìí ó máa jà mí o. Ṣàánú mi o, kógun yìí ó máa jà mí o. Kógun yìí ó sọ̀rọ̀. Kógun yìí ó máa jà mí o. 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 Ṣé àtẹ́wọ́ ló rò pé ó ń pa ẹ̀? Àtẹ́wọ́ irọ́, àtẹ́wọ́ rẹ, ṣé àtẹ́wọ́ tó wá parí? Ṣé rẹ? Ṣé àtẹ́wọ́ ló ń pa ẹ̀? Àgbàlagbà ni ẹ tí ó bá jẹ́ pé ọmọdé ni ẹ̀ ń máa sọ̀rọ̀ sí ọ. Ẹ̀nàwọ́ ogun kọ́lé kò gbé bẹ́ẹ̀. Ogun bímọ kò jèrè wọn. Olúwa gbà mí má jẹ́ ó jà mí láyé. Orúkọ Jésù, ogun kọ́lé kò gbé bẹ́ẹ̀. Ogun bímọ kò dúró jèrè wọn. Olúwa gbà mí o. Olúwa gbà mí o. Olúwa gbà mí o. Oh God. Jésù. Olúwa wa. Olóore mi kan. Olóore mi kan. Tí ó introduce mi sí ẹni tó kọ́ power house yìí. Ìyàwó ẹ̀. Mo rí ẹ̀mí ẹ̀ níwájú wa. Ogun yẹn ò gbọ́dọ̀ jà. Ẹnáwó. Ẹ pariwo. Ogun òun kọ́ ló wà lọ́jọ́ ayọ̀ àwọn ọmọ ẹ̀yẹn. Ẹlòmíì ni. Ẹ mọ̀ ní kì í ṣe ìyá rẹ̀ nìyẹn. Kì í ṣe ẹnáwó. Ogun ó bímọ kò dúró jèrè wọn. Ta ló ẹ̀yin tẹ́ wá sí ìpàdé alẹ́ yìí ní ìṣẹ́jú yìí ni o. Tí ẹ bá múra, tí ẹ bá rí ẹni tó rán mi iṣẹ́, ó jẹ́ pé mi ṣe wòlíì mà. Ogun bímọ kò dẹ̀ dúró jèrè wọn. Olúwa má jẹ́ ó dìde sí mi bá mi ṣe é yẹ. Ogun bímọ kò dẹ̀ dúró jèrè wọn. Olúwa bá mi ṣe. Ogun bímọ kò dúró jèrè wọn. Olúwa bá mi ṣe. Jésù. Olúwa wa. Sọ́rí ìkórìtà ẹ̀ tó bá pọ́sibù lọ́la sọ́túnla ẹ kọ́ tiẹ̀ kó wà special. Ẹ̀nàwọ́. Wọ́n máa kọrin kan nígbà tá a wà lábúlé. Pẹ́pẹ́yẹ kò rẹ́yìn pọ́n mọ́, ó bímọ. Ta ló gbà? Ó bímọ kò rẹ́yìn. Pẹ́pẹ́yẹ ó bímọ. Amen. Àwàdà lẹ́nu ó ní ìtumọ̀. Ẹdìyẹ dẹ̀ ń gbọ́ ọmọ lẹ́yìn. Òun dẹ̀ máa bí ọ̀pọ̀lọpọ̀ òun ò rẹ́yìn sí kínní. Ẹ̀yin tiẹ̀ ló dẹ̀ dáa jù. Ẹ̀nàwọ́ àwàdà lẹ́pẹ́. Ẹgbẹ́ ẹsẹ̀ ẹ̀nàwọ́ ẹ pariwo. Ogun amúnisìṣẹ́ Fẹlomi ìkórè. Ogun amúnisìṣẹ́ Fẹlomi ó kájọ. Olúwa ṣe fún mi láàárọ̀ yóò. Orúkọ Jésù. Ogun amúnisìṣẹ́ Fẹlomi ó kórè. Olúwa bá mi ṣe. Ogun amúnisìṣẹ́ Fẹlomi látà. Jésù Olúwa. Ó dẹ̀ ń sẹ̀mí lálẹ́ yìí.
Ọlọ́run lódùmarè ń ṣe mi àdúrà tí wọ́n gba ìkọlà àdúrà rẹ̀ òun ṣe mi dájú ẹ̀ṣẹ́ ìjàdúrà ẹ̀náwó ẹ pariwo ẹ pe orúkọ Jésù Olúwa má jẹ́ kí ìràwọ̀ mi ó wọ̀ kọjọ́ ẹ kú oríire mi ó tó dé Olúwa má jẹ́ ṣe kí ni má jí ìràwọ̀ mi ó já má jí ìràwọ̀ mi ó já kọjọ́ ẹ kú oríire mi ó tó dé orúkọ Jésù má jẹ́ ìràwọ̀ mi ó já kọjá kú oríire mi ó tó dé má jẹ́ ìràwọ̀ mi ó já kọjá kú oríire mi ó tó dé má jẹ́ ìràwọ̀ mi ó já kọjá kú oríire mi ó tó dé Olúwa má jẹ́ ìràwọ̀ mi ó já kọjá kú oríire mi ó tó dé má jẹ́ ìràwọ̀ mi ó já ẹ̀yin àyànfẹ́ Olúwa má jẹ́ ìràwọ̀ mi ó já kọjá kú oríire mi ó tó dé. Yes, Olúwa, amen. Nígbà míì tí bá ti ń wo àwọn ọmọ kan nínú ṣọ́ọ̀ṣì àwọn ìbejì kan tí bá ti ń wò wọ́n tí bá ti wọnúlé mo dẹ̀ ń sunkún torí ìràwọ̀ ni wọ́n bàbá wọn dẹ̀ ti lọ bàbá wọn ti ṣe kí ni ó ti lọ wọn kà kọ́lé lẹ̀ wọn ò jọ gbé bẹ̀ àwọn àdẹ̀jọ́ tọ́ àwọn ọmọ yẹn ẹnà wọn sùn ẹni tí ó wà bí lálẹ́ yìí tó dẹ̀ ń gbọ́ mi lórí mídíà tó o bá gbàdúrà ní ìṣẹ́jú yìí ó mú òfo láàárọ̀ yìí ẹ náwó ẹ pariwo gbàjọba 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 ayé mi lọ́wọ́ ogun àṣìṣe máa dúró jèrè iṣẹ́ gbàjọba gbàjọba ayé mi lọ́wọ́ ogun àṣìṣe máa dúró jèrè iṣẹ́ èmi gbàjọba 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 ayé mi lọ́wọ́ ogun àṣìṣe máa dúró gbèrè o. Gbàjọba gbàjọba ayé mi. Lọ́wọ́ ogun amúnisíṣẹ́ máa dúró gbèrè Olúwa. Gbọ́ gbàjọba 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 ayé mi lọ́wọ́ ogun amúnisíṣẹ́ máa dúró gbèrè Olúwa. Gbàjọba ayé mi lọ́wọ́ ogun amúnisíṣẹ́ máa dúró gbèrè Olúwa. Ọwọ́ amáròwò àwọ̀ gbàjọba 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 ayé mi lọ́wọ́ ogun amúnisíṣẹ́ máa dúró gbèrè Olúwa. Gbàjọba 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 ayé mi lọ́wọ́ ogun amúnisíṣẹ́ máa dúró gbèrè Olúwa. Gbàjọba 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 ayé mi lọ́wọ́ ogun amúnisíṣẹ́ máa dúró gbèrè Olúwa. Gbàjọba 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 ayé mi lọ́wọ́ ogun amúnisíṣẹ́ máa dúró gbèrè Olúwa. Lọ́wọ́ ogun amúnisíṣẹ́. Ọ̀ṣọ́ ọ̀gbọ́n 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 ìṣe. Ọ̀gbọ́n amúnisíṣẹ́. Ọ̀gbọ́n amúnisíṣẹ́. Ọ̀gbọ́n amúnisíṣẹ́. Ọ̀gbọ́n amúnisíṣẹ́. Ọ̀gbọ́n amúnisíṣẹ́. Ọ̀gbọ́n amúnisíṣẹ́. Gbàdúrà yẹn dáadáa. Gbà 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 wọn náà gbà wọn náà gbà ẹ gbà gbàjọba wọn náà gbàdúrà dáadáa gbàjọba gbàjọba
gbàjọba ayé mi. Lọ́wọ́ ogun amúnisìṣẹ́ máa dúró gbèrò Olúwa. Ta ló ní àdúrà yóò yọ? Gbàjọba, gbàjọba, gbàjọba ayé mi. Lọ́wọ́ ogun amúnisìṣẹ́ máa dúró gbèrò Olúwa. Mo gbọ́ ní oṣù kan ní December. Mo gbọ́ ní oṣù kan. Mo dẹ̀ dúró báyìí. Ní ìsìn yẹn, mo kà ń wọ̀ ni. Àwọn bàbá ní bàbá, ọmọ ọlọ́mọ, àdẹ́jẹ̀rẹ̀ ọmọ mi, èmi ò dẹ̀ jẹ́ inú ẹ̀. Mo dẹ̀ ṣiṣẹ́, mo kọ níwèé, mo kọ gbogbo ẹ̀. Ìgbà tí mo lọ, mo rà kókó, ó gaṣọ wá fún eléyìí, ó gaṣọ wá fún eléyìí, ó ṣe báàgì ọdọọdún fún wọn, ó ṣe eléyìí, èmi ò dẹ̀ mú mi ẹ̀. Mo dẹ̀ kọ láti inú dàgbà títí wọ bóyá mi dẹ̀ mú mi ẹ̀ láyé. A ṣẹ̀ wá sọ ọdọọdún bó ṣe ń ra aṣọ lọ fún wọn, bàbá oníbàbà, ọmọ ọlọ́mọ. Ogun amúnisìṣẹ́ má jẹ̀ ń bẹ́. Èmi tí mo dẹ̀ ru ẹrùn ayé ẹ̀ ìrẹ̀ jẹ́ mi mú mi ẹ̀. Bóyá ẹ̀gbọ́n tí mo sọ gbàjọba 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 ayé mi. Lọ́wọ́ ogun amúnisìṣẹ́ máa dúró gbèrò Olúwa. Mo dẹ̀ lanú lẹ̀ báyìí. Mo dẹ̀ lanú lẹ̀ báyìí. Bí mo ṣe ń gbójú kalẹ̀ báyìí, mo ń sọkùnrin ní gbangba, mo kà á nujú mi. Èmi mo dẹ̀ ṣiṣẹ́ ẹ̀náwó yẹn. Ẹ pe orúkọ Jésù, orí mi o, ẹ kọ ibi amúniṣe làálàá má kó àjọ. Amúniṣe làálàá Fẹlomi jẹ́ ẹlẹ́dàá mi o, ẹ kọ ibi amúniṣe làálàá Fẹlomi jẹ́. Ta ló lọ́dún ayé o? Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi o, ẹ̀dá mi o, ẹlẹ́dàá mi o, ẹ̀kọ́ ibi o, amúnisìṣẹ́ máa ń kọ́ Fẹlomi jẹ́, ogun amúnisìṣẹ́ Fẹlomi jẹ́, orí mi kọ́ láàárọ̀ yìí, orí mi kọ́. Gbọ́dọ̀ Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣiṣẹ́ kankan láyé rí, kò sí ẹni tí ń wá ṣọ́ọ̀ṣì tí ìṣiṣẹ́ ló wá ṣe. Kéèyàn dúró wákàtí méjì mẹ́ta. Kò sí ẹnikẹ́ni tó kò sí ṣọ́ọ̀ṣì tán ti ń ṣiṣẹ́ tó ṣọ́ọ̀ṣì láyé. Kò síbi tó ti kí mo wí kẹ́nìkan lè dúró wákàtí méjì mẹ́ta kó sẹ̀ wá ṣe wàhálà yẹn. Kẹ́lòmíì wà lásán kó òun fẹ́ gbàjọ ẹ̀. Never oh never, never oh never. Èmi ò ní ṣiṣẹ́ Fẹlomi àjẹ́. Never oh never, never oh never. Èmi ò ní ṣiṣẹ́ Fẹlomi àjẹ́. Never oh never, oh never oh never. Èmi ò ní ṣiṣẹ́ Fẹlomi àjẹ́. Never oh never, never oh never. Èmi ò ní ṣiṣẹ́ Fẹlomi àjẹ́. Àwa ò ní ṣiṣẹ́ Fẹlomi àjẹ́. Èmi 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 ò ní ṣiṣẹ́ Fẹlomi àjẹ́.
never, never, never. Èmi ò ní ṣiṣẹ́ fẹ́lòmíràn jẹ́. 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 Bíbélì yẹn wí pé ẹni kọ́lé fẹ́lòmíì gbé, ẹni ṣe làálàá fẹ́lòmíì gbé, ẹni gbìn fẹ́lòmíì kò. Mi ò gbá mi rẹ̀, mi ò gbá mi ẹ̀, mi ò gbá mi ẹ̀. Àmín. Bí Olúwa ti wà, ẹ̀yin tẹ́ ẹ ti jìyà, ọdún èrè la wà yìí, ẹlòmíì ò ní kó lọ́wọ́ ẹ̀. Àmín Jésù. Ẹ ṣàmì dáadáa. Àmín. Ẹ̀yin tẹ́ ẹ ti dààmú, ẹ ti jìyà, ẹ ti ṣe wàhálà lórí ọmọ, lórí ìran yín. Gbogbo agbára tó ní ẹlòmíì ni yóò gbàjọ yẹn. Mo dúró mo kọ́ mi gèsè láàárọ̀. Àmín Jésù. Mi ò gbọ́ àmì rẹ dáadáa. Àmín Jésù. Mi ò gbọ́ àmì rẹ dáadáa. Àmín. Ikú tí ń pani tí ì jẹ́ kéèyàn dúró kéjò, tí ì jẹ́ kéèyàn dúró kéèrè, mo fagilé ikú yẹn láàárọ̀. Àmín Jésù. Ọfà ẹ ní dúró jẹ nínú tẹ́ ṣe. Olúwa tì jáde lára wa. Àmín Jésù. Ogún stepmother, stepfather, stepbrother, láti òní lọ Olúwa ṣe fún wa. Àmín Jésù. Wọ́n ṣègbéyàwó méjì kan nílé wa lọ́dún tó kọjá. Ìkan wọ́n sí lọ́dún tòkè lọ́hùn kan lásán lọ́nà. Bàbá yẹn, ẹ̀gbọ́n mi yẹn kà bí àwọn ọmọ yẹn. Ìyá àwọn ọmọ yẹn ó kà lọ dọ́kọ mi. Ẹ̀gbọ́n mi yẹn ká ṣiṣẹ́. Àwọn ẹ̀gbọ́n mi tó kù náà lọ ń ṣe stepfather, stepmother. Náà wá gbẹ mú àgbá gbogbo kan. Ìyá náà wá di kíní, ó wá di ìyá ọlọ́mọ. Bọ̀dá kà lọ, ẹ̀gbọ́n mi ọmọ ìyá mi ó kà lọ tiẹ̀. Kò dẹ̀ dúró lọ́jọ́ ayọ̀ wọn. Bí Olúwa ti wà, ìyẹn lèmi dúró nílé wa. Bí ẹnìkan bá gbójú ẹ̀ wò mí, àbí kó gbójú rẹ̀ wò rẹ̀, ẹ̀mí wọn ni yóò lọ sí. Àmín. Àwa pàṣẹ ọmọ tán bá bàbá ìjìyà àjókòó àgbé kàntè àtàn bíi mi náà ó sọ pé ká máa tẹ̀lé mi ní ìfẹ́. Olúwa lù wọ́n ní kùmọ̀ ọ̀run. Olúwa lù wọ́n ní kùmọ̀ ọ̀run. Ẹni fẹ́ pa mí ò kí èrè iṣẹ́ ó tó dé. Olúwa Lù wọ́n ní kùmọ̀ ọ̀run. Olúwa lù wọ́n ní kùmọ̀ ọ̀run. Ẹni fẹ́ pa mí ò kí èrè iṣẹ́ ó tó dé. Ẹgbẹ́ kùmọ̀ yẹn sókè. Ẹgbẹ́ kùmọ̀. Olúwa yà wọ́n ní kùmọ̀ ọ̀run. Olúwa lù wọ́n ní kùmọ̀ ọ̀run. Ẹni fẹ́ pa mí ò kí èrè iṣẹ́ tó dé. Ó yá. Olúwa lù wọ́n ní kùmọ̀ ọ̀run. Olúwa lù wọ́n ní kùmọ̀ ọ̀run. Ẹni fẹ́ pa mí ò kí èrè iṣẹ́ tó dé. Ó yá o, ẹni fẹ́ pa wá ò kí èrè iṣẹ́ tó dé. Lùlùkùmọ̀, lù wọ́n ní kùmọ̀ ọ̀run. Lù wọ́n ní kùmọ̀ ọ̀run. Ó yá o. Ọwọ́ méjèèjì. Ọwọ́ méjèèjì.
Jésù Olúwa wa. Bí Olúwa ti wà, gbogbo ẹni fẹ́ pa ọ́ kí èrè ó tó dé, Olúwa yóò jàn wọ́n ní kùmọ̀ ikú. Àmín Jésù. Wọ́n sùn wọn ò ní jí. Àmín. Wọ́n lọ àjọ wọn ò ní dé. Àmín. Oh God. Wọ́n sùn wọn ò ní jí. Àmín. Ìwọ tó pẹ̀lẹ́ ni tí ó wọ sàré lọ́dún ìnáwó òkè. Àti èmi àti wọ́n àtàwọn máa wá àníwọ̀ sàré lọ́dún. Progress is yours. Amen. Achievement is yours. Amen. Glory is yours. Amen. Function is yours. Amen. Existing without function is not our portion. Amen. Existing and function. Amen. Bẹ́ẹ̀ ló máa rí. Amen. Ẹgbẹ́ ara bá múra bá múra ọdún mẹ́gbọ́n mi ò lè mẹ́rin tó wà. Bẹ́ẹ̀ ni kí wàá máa ṣe pí rẹ̀ lọ́dún báyìí kí n lè yá kí èmi náà lè sanra. Ẹgbẹ́ ẹsẹ̀ báyìí. Hallelujah láwọn. Bí Olúwa ti wà, ogun ó ti fọ́nṣọ̀ ní ìgbà kan, kò fọ́nṣọ̀ mọ́, mo ti ọ̀rọ̀ ẹ̀ níwájú. Àmín Jésù. Bẹ́ẹ̀ ló máa rí. Àmín. Ogun ti ṣẹ́, Àmín. kò gbérí mọ́. Àmín. Èmi ìtẹ́ mọ̀ pé mo ti máa rí Ọlọ́run lálẹ́ yìí. Àṣẹ Ọlọ́run ṣe ó gbé ara rẹ̀ sí òpin ọ̀rọ̀. Látòní lọ, àdúrà tí àṣàyà gbà fún ìmọ̀ àtiwọ́ láàárọ̀ yóò máa wà. Àmín. Yóò ṣiṣẹ́. Àmín. Bẹ́ẹ̀ ló máa rí. Àmín. Ó sàmì dáadáa. Àmín. Ó sàmì. Àmín. Bí Olúwa ti wà, ogun ó ti kú kó tó wá kú tán. Ogun bí látòní lọ ò ní kú kó tó kú. Àmín. Ò ní ní ìrírí ikú lọ́dún yìí. Bẹ́ẹ̀ ló máa rí. Àmín. Gbogbo ẹni fún ogun ní backup nínú ìrìnàjò ẹ nídìílé ẹ láyé àwọn ọmọ àtẹmí àtiwọ́ Olúwa yóò fi ikú palẹ̀ wọn mọ́. Àmín Jésù. Bẹ́ẹ̀ ni mo rí. Àmín. Mo yí orí òkè ká ní orúkọ Bàbá Àmín. tí Ọmọ Àmín. iná ẹ̀mí mọ́ kó máa jò. Àmín. Ẹgbẹ́ ìkéde láì bá ti gbàdúrà fún wa tán ẹnìkankan kì í lọ sí power house yẹn o ẹnìkankan má wà bẹ́ẹ̀ o ẹnìkankan má wà bẹ́ẹ̀ ẹnìkankan má wà bẹ́ẹ̀ kí mọ́mì àti kí dáàdì Àràmọ́lá ká dúró díẹ̀ fún mi àti dáàdì Adérẹ̀mí ẹnìkankan má wà sí power rẹ̀ ní ọ̀sán wọn ẹ̀dẹ́ for now kò sí àyè láti yípo nínú ọgbà yìí o ibikíbi tó bá jókòó sí gbàdúrà ń bẹ̀ bọ́lọ̀ sọ kò sáyè láti yí àwọn ọmọ Ọlọ́run po bó bá dẹ̀ tu abáparí àdúrà tó bá fẹ́ gbàdúrà jókòó síbi kan gbàdúrà kò sáyè mo dẹ̀ ń kí àwọn màmá látàbọ̀kúta àti gbogbo àwọn èèyàn wọn so mo mọ ìrìn wa ẹ ṣé mo dúpẹ́ kí evangelist ká dẹ̀ tẹ́kẹ̀ àwọn ọmọ Ọlọ́run so Olúwa yóò wà pẹ̀lú wa o ẹ na wọ́n báyìí ẹ pariwo eléèmí ntẹ́ ẹ mú lọlé náà ni o Olúwa ọ̀pọ̀ ọdún ló ti gbomijé lójú mi má jẹ́ ọdún yìí ó tó pa mí lẹ́kún má jẹ́ kí ọdún yìí ó tó gbomijé lójú mi eléyìí ọ̀pọ̀ ọdún ni mo ti fi sunkún Olúwa fi bí o ṣe tó pa mí lẹ́rìn ayọ̀ lọ́dún ọ̀pọ̀ ọdún torí ọ̀pọ̀ ọdún tí mo ti fi sunkún láyé. Olúwa fi ọdún yìí pa mí lẹ́rìn ayọ̀ múnú mi dùn lọ́dún yìí.
Pamí lẹ́rìn ayọ̀. Gbogbo ọ̀nà tó fi ń jẹ Ọlọ́run múnú mi dùn lọ́dún yìí. Kì í ṣe ọdún yìí náà, láti àárọ̀ yìí lọ ní ọ. Jésù Kristi Olúwa wa, máa béèrè ohun tó fẹ́, máa béèrè ohun tó fẹ́. Máa béèrè ohun tó fẹ́. Máa béèrè ohun tó fẹ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ já dìde dúró àlọ́ náà nìyẹn. Ọkọ ìyàwó à ń retí rẹ̀, tètè máa bọ̀, ojú ti ń ro wá. Hallelujah. Ọkọ ìyàwó à ń retí rẹ̀, sọ bẹ́ẹ̀. Retí rẹ̀. Tètè máa bọ̀, ojú ti ń ro wá. Ọ̀pọ̀ ìyàwó ló ti bá lè lọ. Ọ̀pọ̀ ìyàwó ló ti bá lè lọ. Àwa tí a kùn àlè òjì á sinmi. Àwa tí a kùn àlè òjì á sinmi. Kó tún kó gbogbo wa mọ́ ọ lọ́wọ́. Kó tún kó gbogbo wa mọ́ ọ lọ́wọ́. Tètè máa bọ̀ oníkórè. Tètè máa bọ̀ oníkórè. Ọkọ ìyàwó à ń retí rẹ̀, tètè máa bọ̀, ojú ti ń rò wá. A lè jókòó kọrin yẹn, mo kàn fẹ́ fi tó wa létí ni. Ọkọ ìyàwó à ń retí rẹ̀, sọ̀rọ̀. Ọkọ ìyàwó à ń retí rẹ̀, tètè máa bọ̀, ojú ti ń ro wá. Tètè máa bọ̀, ojú ti ń ro wá. Ọ̀pọ̀ ìyàwó ló ti bá lè lọ. Ọ̀pọ̀ ìyàwó ló ti bá lè lọ.
àwa tí a kùn àlè òjá sí mi. Àwa tí a kùn àlè òjá sí mi. Kó tún kó gbogbo wa mọ́ ọ lọ́wọ́. Kó gbogbo wa mọ́ ọ lọ́wọ́. Tètè máa bọ̀ ó ní kò rẹ̀. Tètè máa bọ̀ ó ní kò rẹ̀. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀ ó ní kò rẹ̀. Tètè máa bọ̀ ó ní kò rẹ̀. Ọkọ ìyàwó, ọkọ ìyàwó, àwọn retí rẹ̀. Tètè máa bọ̀ ojú tí ó rẹ̀ wá. Ọkọ ìyàwó ló ti balè lọ. Àwa tí a kùn àlè òjá sí mi. Kótókó gbogbo wa máa lọ. Tètè máa bọ̀ ó ní kò rẹ̀. Ó ní kò rẹ̀ máa bọ̀ máa bọ̀ máa bọ̀. Tètè máa bọ̀ ó ní kò rẹ̀. Pípẹ́ tí o pẹ́ ó ti mú ọ̀pọ̀ sáko lọ. Àìtètè dé ó ti kó bá ìgbàgbọ́ ọ̀pọ̀ o. Ọkọ ìyàwó tètè máa bọ̀ ojú tí ń rò wá. Kó tún kó gbogbo wa mọ́ lọ́wọ́ àlè ní èso. Tètè máa bọ̀ ó lè kó. Ó yá ọkọ ìyàwó. Àrètí rẹ̀ ìyẹn ni Jésù. Tètè máa bọ̀ ojú tí ń rò wá. Ọ̀pọ̀ ìyàwó ló ti balè lọ. Àwa tí a kùn. Àwa tí a kùn àlè òjá sí mi. Èṣù nìyẹn kótókó gbogbo wa máa lọ́wọ́. Tètè máa bọ̀. Tètè máa bọ̀ ó ní kò rẹ̀. Ẹ kà pé orúkọ Jésù. Olúwa gbà mí o, ọjọ́ dídé rẹ má jọ bá mi ní àbámọ̀. Má jí kí àbámọ̀ lọ́jọ́ tó bá dé, ó yá. Olúwa o, má jí àbámọ̀ kẹ́yìn ọ̀rọ̀ mi nínú ìgbàgbọ́. Má jí àbámọ̀ kẹ́yìn ọ̀rọ̀ mi nínú ìgbàgbọ́. Má jí àbámọ̀ kẹ́yìn ọ̀rọ̀ ìrìnàjò mi nínú ìgbàgbọ́ o. Jésù Olúwa wa, Olúwa má jí di property èṣù ní ìkẹyìn ayé mi. Olúwa má jẹ́ kí èṣù jogún mi ní ìkẹyìn ayé, ó yá. Má jẹ́ kí èṣù jogún ìkẹyìn mi. Àtẹ̀mí àtayé àtọmọ gbọ́ àdúrà Jésù Olúwa wa.